bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣọ́ ara tí ò lẹ́ja bá kàn nínú. Ilé-iṣẹ́ Bose Gold ló mójúlówó 18 karat Italian Gold àti Diamond lóríṣiríṣi. Yàtọ̀ sáwọn tó ń ta Gold àti Diamond tó wòrà kọ̀rakọ̀ bí ipaná ojú kan fìkan ríran. Àwọn tí wọ́n ra 18 karat Italian Gold àti Diamond nílé-iṣẹ́ Bose Gold. Káàkiri àgbáyé ni wọ́n lè ròyìn pé original ni gbogbo Gold àti Diamond tẹ́ máa bá nílé-iṣẹ́ Bose Gold. Àti bí wọ́n ṣe ń kéta fáwọn customers lóòrèkóòrè, ìwọ náà lè bá ilé-iṣẹ́ Bose Gold dowó pọ̀. Oríṣiríṣi àwọn 18 karat Italian Gold àti Diamond ló wà nílé-iṣẹ́ Bose Gold. Bí chain, earrings, bracelets, bangles, leg chain, pendants, various owambe and party set lóríṣiríṣi. Fáwọn mommy, daddy, sister and brothers tó wà Invoke, kò sí ìkéyìí Gold àti Diamond tẹ́ wá tẹ́ òní rí nílé-iṣẹ́ wọn. Ẹ̀yẹn ṣáà ti ní ìmọ̀ ẹ̀ fún ilé-iṣẹ́ Bose Gold. Kíá ni wọ́n máa bá yín wá jáde. Kò sí ibi tẹ́ wà káàkiri àgbáyé tẹ́ ti lè order Gold àti Diamond nílé-iṣẹ́ Bose Gold tó sì máa tẹ̀yìn lọ́wọ́ kíákíá. Àwọn customers wọn káàkiri àgbáyé ló máa ń ròyìn pé kò sí disappointment lọ́rọ̀ tiwọn. Gbogbo ohun ẹ̀ṣọ́ ara táwọn èèyàn máa rí tán máa kan sára sí nílé-iṣẹ́ Bose Gold máa ń tà. At Bose Gold, we are set to give you the best 18 Italian Gold and Diamond that you will love and cherish to buy, and you never regret you did. Just mention it and let find it for you. Ẹlẹ́ kàn sí ilé-iṣẹ́ Bose Gold lórí WhatsApp number tó sì máa dàyín lò lẹ́sẹ̀kẹsẹ̀. +491 6390 76168. Lẹ́ẹ̀kan sí +491 6390 76168. Instagram page Bose_Gold. Ibẹ̀lẹ̀ tí lẹ́ DM tẹ́lẹ̀ máa WhatsApp wọn through automatically. Facebook Bose Gold ó pọ̀. Fún gbogbo Gold àti Diamond tó jẹ́ ojúlówó tẹ fẹ́ rà, ẹ kàn sí ilé-iṣẹ́ Bose Gold lónìí. Ẹ ò ní kábàámọ̀ ẹ gbà bẹ́ẹ̀.